Orieni agmo, oye sistario wane o, emi ya no orieni o, agbo yo. Koto we afi me o. Para! Amenwo. Do mu suso me rubbish. Je go na gbe mi we kenije. Wala ogo ya va yo won we there. Mama jie. Oh God! Man! Oh well, I obey by a swap. Oh God! Brother, Ah! I did do what? Better what? you know what food? Oh! Great! Why not do this? What the hell? What the hell? Hey, I can't minute! Ah, goodness! Gbegbe wọ́n sún mi, wà á van àgbo ẹ̀. Hey! ọmọ kò nílò àti wàlá ni a ti tọ́ba wẹ̀. Bella gold. Ìmọ̀ràn ni wàlá nígbà tọ́ba wẹ̀ wẹ̀ èkó tó àtọ́. Oh, yeah, Nigeria ni. Gbogbo àbọ̀ rí mi ẹ̀wẹ̀ wo ẹ̀wọ̀ ìsúnú. Èyí mi àwọn ẹ̀dá àgbọ̀gbọ̀ ẹ̀wọ̀ òkè. Èyí ò ní bàbá ẹgbà ẹgbà kíá. Wọ́n ní máa ṣe àlàáfíà yìí náà. Ní ọ̀yàtọ̀ mọ̀ ẹ̀wẹ̀ ọ̀yẹ̀ pé ọ̀wọ́ náà òbí bá dùn àmẹ́. Ògbẹ́. Ẹ̀wẹ̀ lọ́wọ́ òbí bá dùn àmẹ́. Wọ́n náà rọ àgbẹ̀. Ọtí lè. Ní ètò ọlọ́run bí bá dùn àmẹ́ ọ̀yẹ̀ ọ̀ ní ọmọ yẹn tún ẹ̀ wá. Èké náà tó tálí náà ní gbàgbé ẹ̀dẹ̀ òpìyà. Ike gbàgbé ọwọ́ àbúgbé ọwọ́ wa òpìyà. Wọ́n ní Bella gold. Ọ̀rùn ọmọ fẹ́ o. Wọ́n lè gbọ́ bíbá yìí. Gbàgbé tó lé ọ̀pọ̀ ẹ̀. Nínú ọmọ tó lé ọmọ tẹ́lẹ̀ nìjẹ́ gbogbo à. Ọmọ ẹ̀fọ́ yẹn wọlé àti pìyà. Ní àgọ́ Ẹ yà gbé ẹ̀ fọlẹ́ fi tí mi on the floor. Gbàgbé. Olùsèlè ìfẹ́. Gbàgbé. Ọmọ lè mọ̀ pé ní ọ̀sán mẹ́wọ́n rẹ̀ àti bàbá àtijọ́. Gbàgbé. Àgbẹ̀wò ọ̀pọ̀ tó lè gbélé rẹ̀ náà. Gbàgbé. Iná ìtàn mẹ́rin. Iná ìmọ̀ tí a dé tí wà. Ọwọ́ go bọ́tò ẹ̀ àbọ̀ àti. Ọwọ́ lórí àpótò wá ṣe. Ẹ̀ ìtàn mẹ́rin mọ̀ tẹ̀. Bella gold àbí wà láyà tèmi ọ̀rọ̀ wọ́n lọ sí lẹ́yà àpótò wá ṣe. Ó dà. Máa àpótò wá ṣe. Yẹlẹ́bọ̀ ẹ̀. Ọmọ ẹ̀wọ̀n mi tẹ́lẹ̀ ìjẹ̀bẹ̀ wá. Ẹ̀ àbọ̀tò àti. Yẹ́bọ̀ ẹ̀. Ọgbà àti àbọ̀tò àti. Yẹ́wò. Yẹ́wò. Àwọn máa mú àwọn ìdílé máa gbé kọ́ ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ ẹ̀dẹ̀gẹ́. Bẹ́ẹ̀ wàlá ẹ̀rọ wà ẹ̀. Yẹ́wò yìí. Bella gold àbí wà láì. Bẹ́ẹ̀ náà. Wọ́n sáré wọ́n wà tẹ̀lé. Ọjọ́ náà nínú wà sẹ́lẹ̀ ní mẹ́mọ́ sí.
Aniki o. Kaye neno ivie. Èmi máa o kọ́. Kaye. Adéwùmá. Eye. Tó Adémíà. Eje. Kaye. Ìwọ́n mi mẹ́. Kọ́. Kaye. Ye la mogo. Kọ́ mi mẹ́. Kaye. Wà bí ẹ. Eje. Kọ́. Bẹ́nu Adéwọ̀ yìí. Ọtẹ wọn ọgọgọ gẹmẹrẹ. Ọwẹ nurie náà gbó mẹ nuri náà gbó. Nuwo ya ka ọgọgọ gé wẹrẹ ni. Mẹ́ẹ̀ nọ dẹ́nẹ̀. Ẹ wá ta yìí. Ìyẹn nọ dẹ́. Ije wà hàn Kàkàbọ̀. Kaye. Kọ́ sọmọ mi nọ dẹ́. Ìgbẹ́ yà yà bọ̀ mẹ́ dẹ́. Ìyẹn nọ dẹ́ bọ̀. Adégbé náà ẹ̀. Eje. Ìgbéra Ẹnu fún mi. Ìyẹn ìwé ya fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀. Wà á rí ẹ̀yìn. Kó gan mi mọ́. iye kọ. Ìwọ́n mi mẹ́. Ìmọ̀ ọ̀ tẹ̀ bọ́. Dodo Eye. kama rido ye to bi abe Kaye. Omi ogun he Ọbújẹ iye wẹsì. ugi otu ame o Eje ya. edo Iye ọjẹ. go Eje. Iye wẹsì ye. edo Kaye. go Ye. Ọtẹmẹ yẹ ọwọ ẹni dé nà ọwọ ọdọ mama wọ ọyẹ bọ ẹbọ ẹ. mi orugbo e Iye wa ya o. ja mi ya wa ya mami ono na egbe ya fefe to na mo ni ga inwoni e ma gbon ni go wo ga lock yo Ẹ má ta. azepe udori aje ga gere Eje. mo Ọmọ ajé. Come in. Yàrá ìwà sẹ́pẹ̀ lórí ajé. wedo Iye ọjẹ. ugi otu ame Kaye. go Eye. Yà sẹ́pẹ̀ o. Beka ra nota ade wo gbogbo ide mi tó dẹnu wa ni wa o mi ni lọ́wọ́ tó tó ni Ivie. Master. Ivie wọn bẹ kẹkẹ ifo. Ẹ máa wọ. Ivie. Ẹ máa wọ ìsà yìí láàgẹ. Ivie ni wẹ́n ni mẹ gí ọ̀hún sí. Ivie bọ́ọ̀dì. Wọ́n bẹ wọn kẹkẹ ń dì. Ṣé ẹ máa wọ? Ivie. Ẹ máa wọ. Kékeré wo bẹ tún. Èdè wọn dandan yà wọn bọ Ivie gbogbo yọ mẹ kẹkẹ yín o. Eléjẹ yà gbàlẹ́ mẹ́sà. Ije wúnyẹ̀ bẹ dò yọ ọwọ́ náà ọwọ́ gbọ́n náà wà dẹ́ wa. Ẹ kékeré ní gbọ́ bí ṣẹ́ náà wà sílẹ̀ yàn náà. Eléjẹ yà mú mẹ́ bẹ dò yọ. Ọwọ́ gbọ́n náà wẹ̀ wà gbọ́ lọ ọwọ́ gbọ́n náà wà. Ìyẹn kẹ̀kẹ́ ń yè. Ọ̀gá kì í ṣe ìṣẹ́ náà dẹ. Ìyá hàn ẹ̀. Sista ìyá wọn ẹ̀yìn kẹ̀kẹ́ ń ṣe gèlè wà ní wọ́n bọ̀. Ìṣẹ̀ máa wọ́n bọ̀ o. Yàyà o ìmọ̀ mẹ́wẹ́. Mo rí ibi fagun o. Èyí. Kẹ̀kẹ́ ṣe náà. Ìṣẹ̀ ìmọ̀ ìgbọ́n náà wọ́n ẹ̀wẹ̀ mọ́. Ivie o, ma. Ivie, ma. Dari. Ìyẹn wà wọ́n ni wẹ̀. Jẹ́ ẹ̀ náà wá ọkà o. Jọ wá ọkà kẹ̀kẹ́ ẹ̀gùn mi ẹ̀dẹ̀ gbé mi ikọ́ tó wà náà. Wọ́n ní ikọ́ tó wí. O máa gé ní ma gbọ̀n. Wọ́n wí kí tún ní gbé má gbaná. Ní gbé má gbaná. Ìkòtò ìwé mi kòtò ìsà. Ìwé àwọn ẹ̀wọ̀n ọtí àrẹ. Ṣọ́ọ̀tọ̀! Yóò bẹ́ẹ̀ fọ́ gbàlùmọ̀ ẹ̀. Irú wẹ̀ mọ̀ yìí. Ivie, wọ́n bẹ́ẹ̀ mẹ́mọ̀ sẹ́nà. Lẹ́ni mẹ́mọ̀ sẹ́nà ẹ̀jọ̀ wẹ̀. Ọjọ́ wẹ̀. Ẹni ọmọ àjọ wẹ̀. Ọwọ́ náà lẹ́yìn ọmọ máa nì. Wọ́n náà lẹ́yìn ọmọ máa nì. Yàrá o, tó wẹ̀ gbàlùpìà, wẹ̀ ká mi mẹ́. Ó kà máa bẹ́. Iye multiply ẹni máa bẹ́. A máa wẹ̀ lọ́tì mẹ́. Ọdún mẹ́rin kéré. Iye multiply ẹnu ẹ̀. Mo máa wọ́n dẹ̀. Èyí bẹ̀ ká ní ìwà rẹ̀ o. Mo sọ pé ìpè àníyàn. Mo wá bí ènìyàn ṣe. A máa wẹ̀ lọ́tì mẹ́. Méjèèjì mo bí ànúwẹ̀. Ó bí àgbò. Wọ́n rí wọnú ẹ̀. Wọ́n dọ̀lọ̀ wẹ̀ sí. Wọ́n ní mo máa ní. Ní gbé máa ń paná. Yàrá o, mo máa bọ̀ sèmi nínú ìdè ni. Wọ́n bẹ̀ yàn mọ̀ sí ẹ̀. Wọ́n ní ìgbẹ̀rù wà rí kó níyàn ní òwà tẹ́lẹ̀ mi níyàn ni. Mo fi ọ ẹníyàn. A máa wẹ̀ lọ́tì mẹ́lẹ̀ kéré. Sàyí gbọ́lẹ̀gbọ́ ní ìwáwẹ̀ mi kó tó. Wẹ̀ ìwé mi kó tó tí wọ́n rẹ̀ rẹ̀ láwẹ̀ bò ó dáwọ̀ àgẹ́ ìsá. Àwẹ̀ tí Amẹ́ríkà
went to America. I went on my job. Oh, we mutake. Sister ya wa ti wa. To fe fa ku mu lati mo na be. Se no e. Sister when mi ko to gbe. Ko ma ile mo na re. No ko to gbo abo. Keke mo ma kini ne kaka la me gbe. Ko to no we be ni. Ah! Ai. Ai, o wa wo. O to sha. Come on, madam. Come, madam. Come. Lao. We are what you say. Lao say. One reason I'm not I want to what's the outbound and negative my back. Okay, fine. I'll be pointing. Meeting me why? No, just say, well, now, madam, G. No, just say, well, Mother, son. You told me, come, madam. Which one is the friend for instance? Tibe, whoever not trouble was it. Where? Where you was ever see, in a chair was see, me, what here, madam, DJ, me send no what you're doing. Yeah. Twice and done before. You are so. Madam. But where I be? Yeah, you come out where football wine now. Where Nana me where would be me? Where my dear me? Yeah. But the need have money, not to do it. You understand though? Where Nana me where would be me? Where my dear me? Yeah. Make a moment to tag it. That the next money not to do it. Number no. Madam. Really, why, Jenna? Or one hour. Era me give me why apple the camera said away. Yeah, me or not dear. Or not say no right or even or we need to go out to her. I'll say that the young me wake up my way call you love is it. Madam Lao say I will be okay. I could record now. I like it. Madam, do you I am me person yanky. And Papa Yakia, where my money better word, I make him a person yanky. Then I can't dare my wife left here. We Okoro one ya, wa so wa, I will make wa, Okoro wa, Omoro, nothing. Azuzo wa here gana. Tamafi na iti wero. Sabwa. Ya wa nya mona wa here. Your wife. Wero. Wa ja na gbona. No, wa gbe wa gbona wa ro kia. They won't go. They won't not. They are here. They are doing for your get money. Why they go? Won't go. They won't go. But look. I'm gonna wait. You know why 6 o'clock now. I'm gonna go back. I go to 6 o'clock. Wow. I'm be here. See me, walk back at the talent. Walk back what I know. The men were my battle to tell you. Mini solo so de baba. With Quakana. Huh? Manda sama solo sudah. Agasubowe, alafu, eruje yono. Inyao, emiwo, amuhao, emihao, fuwa. Igai no wakakeria wugo. Wogaro wa baba. Ke baba ni okono fi wewe kona ni mani Nigeria. We be live out here. Ugari me baba zeba ino we ba no ko we kele ba. Adawaka. Ija itonwa. Ebi na American saver. Yeah. It wasn't done before. If you swear. When the men with that.
We dame we tawe me do ri we yo wa se ma me. Ido bo mo we ale ni kai. Ya to bo gwa lo ko. Nga yari eri eyi me yo wa no. Ya we can to for you ko. Yari eri me yo wa se ma me. Sa bo ko. Okay, the Nidiagmo, the Nadu, every video. Dog in the dog video where you wear a red wood, a video. Yes, who are Wago, why you won't know so no way. Father, now we look at now. He is Saba. Yeah, more carry you who you are, and there we even go to however love is. Only mommy not them. While winning the two women, but they are pretty to root out what you're doing. It will. Marco, it is so well done. You are here to follow you. I never can I wear on where you have I want money. Yeah, we are me. I am very twin in what I would have do a carry as ever walk. Who are you retired? Or what you did you? Oh, devil, you know what a white did you? You got it. Who could be so on that? You got it. Yeah, I don't think it will be a minute. If we are your money, would you get the would you be a minute? Then I will. You can't freckle select or what you can be. Me at the battles of Babu, or now 1 pound. You want Hannah, I could walk out of your baby over. Then Uwadiae, the Yokin was walking with you. To come and stammer 1 nigger, you know my cool essay. Ama, in heaven, no kind. Why are you in the Yauka? Wow, can do that. And near one of my food. I'm a move to Moku, ra, this. The honor. Able where go take care, I will take him. You want me already? Who was it? Ramadan. Go. On a woman, kai. And no one, ma. Agbera. We lo na gbe bo na. Kai. On a wogbe. O wa lu were re ya lega. O wa lai. Ya yo na we na gbe be na. Ya te jo pa bai. Leje jo. Ije wa understand. Ejo wa ya mama ile mi go ya lo mi mo me ba ku e. Ije oga wa hin. Baka wa jo wa. Maria maga o wa we ke we re la de joji. Oh, Gene la me na mo yo to te hwe geni. O mo le iya do sawo. Ije ore bien gbe geni. ono na. O si wa do atere ogogo. Oni di ma wo gogo wa be di ma do sawo. Me wi o gyo de ma we. O se me mi la ke mi no magbe. Ma mi be no wararu po ni. Nyega iwari ona yo ni. Imagi ma no na do asayo. No. Hey, No. ije we gwegbe Agu obo. Ke wa ya mu kakana. penu tana. Agu obo jo. Ise bo mu po be na. Wa mo eno bure. Egia emu Egia ha mu no de. Opa ye na ke bo na. Ije ye. Iye ni go yigo me hina. Ono na ni sano na advisor no ba. Ono ga e pe ba. Popa. O ka mo me o ki o me po. Nu hasa kere media. Odo ga e pe ba mo ki o me. Oru arwane. Me materi eseberi oni le. Oma, ni ri no gwen. Je gwe don naji. Iga ire o tale. Ido de gbe ri e bai.
ke pokpari me na ke pokpawo ke me Utane sin. Amegbe wa be o. Koje. o ma no ma ebe ya ti o be ge ma e Kakabo. wa ma wa wesi igo na ma heli na bo kore mo segbe nge bo kore Koye. ko mi me Yo tie mo wa ko me ba. ti e we mi me emi ni atama we na mi me emi o gogo e no Ha. Je woni aweki. okeke na mi we emi be figure no ma Kabo. kebe gbigo kebe gbupon kebe gbe wa e o okeke na figure ebe aro na mi we ke na gi be je no de gi be je ba ho we opiana ona ewu be ni kwini Iya pa na wo. we owe no kwo aye no Kabo. omugbo omugwa omude omengo ihigore owe ni la wo we ye o ni ri we se ba mi so ekona igari ri mi na we a o sa we se enu we ni tama we Ha. Je me ti me pa na wo ki o ma se megbe. Iye ra me ni hina. iya ge ni tama we mi me ọmọ nu gbogbo kì í má gbé ni ọmọ dẹdẹ kì í má ọmọ nu mi wọn ẹni nà òjèlérí o èèyàn jù pọ wọn kú ibi bìí ká ní gẹgẹ nu wẹ wá mi náà ni ó fìfìfìfì bò náà ìyá máa ń jú òkú ọmọ nu mi wọn èèyàn ń jú òkú. Iye ya me mo to be mo iye mo bi ana we otu me no we ti ya me no eje ma ni je na ma no se na obi me. Eri me ni hina. ìjà èmi náà má pé jọ wẹ ìtọ̀ tágbọ̀n máa wẹ wà á tẹ̀mọ̀ bẹ́ẹ̀ ẹni wẹ́ nìkí ni ẹni wẹ́ nìkí ni ẹ̀rọ nìkí ni ẹ̀rọ nìkí ni ẹ̀wù ẹ̀yà dùn ọmọ gbọ̀n kọ́mọ ya sámẹ́gun bẹ́ẹ̀ tẹ má gbọ́n máa wẹ̀ ẹ́ tiẹ̀ ẹ̀rọ mẹ́ nìkí. Yo bi ani se no bi me ti me gbo pe abere o. ẹ̀mi náà mẹ́jọ wẹ̀ ẹ má yẹ pẹpẹpẹ ìyá ò nọ rí yàn ọmọ rí yàn o. Udoviri amiemi la vovie evugboye udoviri no na mi popagmo iye ye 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 eh. So, Wemego. Igo gweme, igo ro. Eti go wakpo. Igori wana. Igo ro. Wow. Abo se mi wa mo le yan wa ga bitin. E la we ni to di ogo mewo. Oh God. So you're a cute guy. One and one. No. Na me we mo ibe do keke. Abby. You don't want to carry last. Oh. Area what? E la we ni to di ogo me. Area what tell you me what it Abo tin na we yara. Ya we to vo awo. O tina. Mo bore very yo. Avunoro what it E de tu ta me na. e wa huwe. Wa ti huwe. Ja ya. Me be ya mo. Isu carry yo. Wa ka boya. Alawa. Ka wa ya. Ya da. Akelawa. Epo ena. Mumego ekai. Ija ni ebe. Ya wa mo ya no. Igo fun e. Ari o wa ni ya ni ata me bo. Kemi nuta. Iji mi. Love, o que Ona me wa wu yi o. Oh. Ya You ya want ni to wa. die? Don't die. Just come. Ebi de ma o. Just come. Iji. Just come. Viu? Está bien, nossa! Você viu bien? O que é bom? Você viu uma leva aí? Uma leva, uma sobe. Wamio. E quando eu vou conhecer aí, uma me pega por ele leva na. Uma me pega no rico, não é o tá com you, não é do banco. Uma me Udama do abi very soon. You walk you out them. They will wait papa. I don't hear ya we. Also not dio. I mean not ogba. Wọ́n ní tama we na. Is that tama we. Agbona kere no. Ame nu we uni me ti we sta.
Wow. Biele ki bialu welele kiani. Mo elu bialu so biagbon. Mo abi biele ki bialu magba otu. O lele kian. Le ti dogbe kini sta. Oh, if you me go kwa. Me le biele ki bia. Me. Ibi ki bia ni luwe tara na. Igo ni ya ni eme. O ya ni eme ibu no ma para no ya kwana. Igo ni ya ni eme. Ya ni na eme o para. Udu ayi bo ya ile bia kipia, ulele bia kipia. Tare. Eru awe ko da ya ma coffee obo. O ya ma coffee obo. Beni yo ga ma ya o me jowana. Onu kwa lo. Wa mi o. Mr. Oni be mase, abi bia kipia no welele hin na. We. Oni mase. If you know what? If you're not them, if you're acting your one year and I said, "Oh, come your neighbor, hi." Beg, go. If you Sister, last schedule you know. okay. What was that? Call star. Enime oy AKP. Abuja ime stage. Ti me worry to me osiwe. Okay. Sala what anyway. Amiongho. Go. Edo we can I emihi. Any lagi. Anywhere me egbe. What's it? Ime osabaji we sha. O sabawaji we. Anywhere me egbe. What's it, brother? Call. Abuja message. Ime have moto no bun. Muda we hotel ema. Oze ma mu ebi. Okay o ime lare. Iwa o ni ma bi we wa igba hia. You ni answer o say. O mo segbe. To we je vi fi ni so mo mu poyoto. O ke ta ma we. O mi egbe ni we mi egbe. What's it? Oma. We judge you were wearing Here. Kakaboni ha. E ma vi me mo akpo AKP. Eni ni o ma gba beva. E ma vi me mo akpo. Oge. Oma to carry you. Ikoyo. E ma to ta mi me na. When we wa koyo na. Me akan de gbe gure gba ya Abuja. Yo ni rie we ni gbe. Yo ni ya igo po enwana. Yo ni fear that bo we gure. Mo igo alu meka. Oge. E ma te me ta bu gbe. Oge. Oma, where's it, brother? Where's it, IKP. You know what word? Maybe una qualomete. Mami, uwe, ukboni na geni. Ute la soto. Aseki o. Aseki. Uke la soto. Uwa nukbogi ariva. Wa seva unengo kwa ya tuwa ni mawo. E problem e dero. Miare utale. Miare utale do baluwe. Oma, IKP. Oma. That the number women are. You nyame no power. Even fool. Emi ya no ni o. Agbupe yo. Ogogo ne sister onagare umune o. Onagare ugaene o.